Olúwa ọ̀run òun ayé o, ìwọ nìyìn àtọpẹ́ yẹ fún. Báwo làbá ti fẹ́ ọ tó oníbú ọrẹ? Onísáàmù ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run ọ̀hún ní dání sí láì gbowó gbòbí lọ́wọ́ ẹni. Olúwa, Olúwa wa, Ọlọ́run, Ọlọ́run wa, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí o, ọba àwọn ọba, Olódùmarè, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà àdàgbà má pààrọ̀ oyè, Ọlọ́run tí ò yí padà rárá, Ọlọ́run kan láéláé, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la, ọ̀kan títí ayé àìnípẹ̀kun. Ọba tí ń bẹ níbi gbogbo nígbà gbogbo, mẹ́ta lọ́kan, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Ọlọ́run tí kì í ṣènìyàn tí ó fi ìparọ́, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, awí máa yẹun, aṣọ ọ̀rọ̀ máa yẹ, olùlànà, Ọlọ́run ọ̀rọ̀, ọba tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Olùtọ́jú wa, oníbọ̀ rẹ̀, afúnni má sì regún, adání má gbàgbé, alákòóso ọ̀run àtayé, atógbójúlé, alágbàwí ẹ̀dá, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, asọ̀rọ̀ dayọ̀, ògbèjà kẹrù òbò níjà, jagunjagun òde ọ̀run, ọlọ́wọ́ gbọgbọrọ, adúró tì ní bí akọni ẹlẹ́rù, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, aláàbò, olùṣọ́, olùpamọ́, olùdáhùn.